Ẹni ṣàṣetì. Àmín Jésù. Ẹni ṣe àṣetì. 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 Àmín Jésù. Fẹ́ gbàdúrà fún yín ní. Èní ni 3. Ẹ gbé omi yín bọ́ta kí n ka Psalm 3 sí. Ọmọ interpret tí mo sọ kó súnmọ́ bí àga. Bí ìlú máa wà ó, ọ̀rẹ́ òye ni o. Ẹ gbé omi yín bọ́ta kí n ka Psalm 3 sí. Someone needs my words and all Nigeria. No lágbára. Ẹ gbé omi yín bọ́ta kí n ka Psalm 3 sí. Ẹ ní ṣe é dá dúró. Amen. Ó máa ṣàmì, ó dẹ̀ máa interpret. Mo sì àmì, ó rà interpret. Ẹ ní ṣe é dá dúró. You will become unstoppable. Amen. Ẹ ní ṣe é dá dúró. You will be unstoppable. Amen. Ẹ ní ṣe é dá dúró. You will be unstoppable. Amen. Ẹ gbé omi yín Bring padà. out your water. Eré abóníkàwé. Gbogbo ẹ̀yin tó lọ ń lò ní ọ̀sẹ̀ tó lọ. Every one of us that God has used last week, Ní ọ̀sẹ̀ tá a parí, this week that we just finished, a dúpẹ́ gan o. we thank God. Àwọn èèyàn dìde gan o. Many people arose to No, help. àwọn èèyàn try. They really tried. Ó ní ṣe é dá dúró. You will be unstoppable. Amen. You are unstoppable. Amen. You are unstoppable. Amen. Ó sọ Yorùbá rẹ̀ náà. Ẹ̀yin ṣe dá dúró. You are unstoppable. Ẹ̀yin ṣe dá dúró. You are unstoppable. Ẹ̀yin ṣe dá dúró. You are unstoppable. Ẹ̀yin ṣe dá dúró. The arrow of the evil one will not eat you. Ọfà ibi àwọn ọ̀tá ò ní báyìí. You are unstoppable. Ẹ̀yin ṣe dá dúró. Bring forth your water. Let me pray inside it. Ẹ gbé omi yín jáde kí n gbàdúrà sínú ẹ̀. Bring forth your water. Let me pray inside it. Ẹ gbé omi yín jáde kí n gbàdúrà sínú ẹ̀. Let me pray inside your water now. Jẹ́ kí n gbàdúrà sínú omi yín. Let me pray inside your water. Ẹ jẹ́ kí n gbàdúrà sínú omi yín. I believe there is power. Mo gbàgbọ́ pé agbára wà. I believe there is power. Mo gbàgbọ́ pé agbára ń bẹ. You are unstoppable. Ẹ̀yin ṣe dá dúró.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. You are unstoppable. Ẹ ní ṣe dá dúró. If you are with your water, type water. Tí ẹ bá wà pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ pé omi. If you are with your water, type water. Bí ẹ bá wà pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ pé omi. You are unstoppable. Ẹ ní ṣe dá dúró. You are unstoppable. Ẹ ní ṣe dá dúró. You are unstoppable. Ẹ ní ṣe dá dúró. Tomorrow, Ní ọ̀la, we continue a tẹ̀síwájú with our journey pẹ̀lú nínú ìrìn àjò wa of humanity. nípa ríran àwọn ọmọ èdè ènìyàn lọ́wọ́. That is what we are called for. Torí pé ohun tí a pè wá fún gangan nìyẹn. People are suffering. Àwọn èèyàn ń jìyà, wọ́n ń jìṣẹ́, wọ́n ń jìyà. Wọ́n ti múná dé. Wow. Up Nepa. Àwọn tó wà online yìí, orí wọn dà o. Wọ́n ṣe dáadáa. Torí orí wọn náà ti múná dé. Wọ́n ti múná wá dé o. Ẹ̀rí tó ṣẹ́jú nìsín. Iná náà ti àmọ́dé tó fi ṣẹ́jú. You are unstoppable. Ẹ ní ṣe dá dúró. Bring out your water, let me pray. Ẹ gbé omi jáde kí n gbàdúrà sí. Bring out your water, let me pray. Ẹ gbé omi jáde kí n gbàdúrà sí. Everything becomes easy for you. Ohun gbogbo dìrọ̀rùn fún ọ lórúkọ Jésù. Everything becomes easy for you. Ohun gbogbo dìrọ̀rùn fún ọ lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. Whenever water falls, Nígbà tí omi bá balẹ̀, nígbà tí omi bá pọ́n sílẹ̀. whenever rain falls, Nígbà tí òjò bá rọ̀ sílẹ̀. there is calmness in the earth. Ìtura máa ń dé bá ìtura máa ń dé bá ilé ayé. When water falls, Nígbà tí omi bá rọ̀ sílẹ̀. or when rain falls, Nígbà tí òjò bá rọ̀ sílẹ̀. there is ease everywhere. Ìrọ̀rùn máa ń wà níbi gbogbo. There is calmness everywhere. Ìtura máa ń dé bá ohun gbogbo tó ń bẹ lórí ilẹ̀ ayé. Whenever you pour water on your body, Nígbàkúgbà tẹ́ bá da omi sórí sára. whenever you add water from your head to your toe, Nígbàkúgbà tẹ́ bá da omi sórí látòrí tó ṣàn bí àtẹlẹsẹ̀. you can see you normally experience ease. Ẹ máa ń ní ìmọ̀lára ìtura. To anyone who is saying amen, Sí ẹnikẹ́ni sí gbogbo èèyàn tó ń ṣàmì. you will receive ease. Ẹ ó gba ìtura lórúkọ Jésù. To anyone who is saying a mighty amen, Sí ẹnikẹ́ni tó ń ṣe àmì ńlá tó lágbára. you will receive ease. Ẹ ó gba ìtura lórúkọ Jésù. There shall be ease all over you. Ìrọ̀rùn á dé bá yín ní gbogbo ọ̀nà. The month of November, Ní oṣù November, the Lord said, Olúwa wípé you will experience peace all around. ẹ ó ní ìmọ̀lára ìrọ̀rùn ní àyíká àti àgbègbè yín. In the month of November, Ní oṣù November yìí, you will experience peace ẹ ó ní ìmọ̀lára àlàáfíà all around you. ní gbogbo ní àyíká àti àgbègbè yín. In Jesus' Lórúkọ name. Jésù. Someone is hearing me tonight. Ẹnìkan ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Whatever that is not giving you peace, Ohun gbogbo tí ò fún ọ ní ìrọ̀rùn. àlàáfíà. Ohun gbogbo tí ò fún ọ ní àlàáfíà. Whatsoever that is not giving you peace, Ohunkóhun tí ò fàyè gba àlàáfíà nínú ayé rẹ. the Lord destroy them. Olúwa pa á run lórúkọ Jésù.
Whatever that is not giving you peace. Ohunkóhun tí ó fún ọ ní àlàáfíà. Whatever that is not giving you joy. Ohunkóhun tí ó fún ọ ní ayọ̀. Whatever that is not giving you rest of mind. Ohunkóhun tí ó fún ọ ní ìfọ̀kànbalẹ̀. My God Ọlọ́run mi will destroy them. máa pa wọ́n lórúkọ Jésù. My God Ọlọ́run mi will destroy them. máa run wọ́n dànù. Any battle, Ogunkógun, any battle ogunkógun that is not giving you peace of mind, tí ó fún ọ ní àlàáfíà ọkàn. my God Ọlọ́run mi will destroy them. máa run wọ́n dànù. Jesus said, Jésù wípé, my peace I give unto you, àlàáfíà mi ni mo fi fún ọ. not as the earth give you and take it back. Kì í ṣe bí ayé tí ń fi fúnni tí wọ́n ń gbà padà. My peace I give unto you. Àlàáfíà mi ni mo fi fún ọ. When God gives you peace, Nígbà tí Ọlọ́run bá fún ọ ní àlàáfíà, He gives you pátápátá. ó máa ń fúnni pátápátá. Ó máa ń fúnni ní àfúntán. Paul. Mo ní pátápátá, ìwọ náà ní pátápátá. Ó máa ń fúnni totally. Paul. Oda. When God gives you peace, Nígbà tí Ọlọ́run bá fún ọ ní àlàáfíà, He gives you pátápátá. ó máa ń fúnni lẹ́kùnrẹ́rẹ́. Pátápátá English ni wo sọ. Ó máa ń fúnni totally. Oda. When God gives you peace, Nígbà tí Ọlọ́run bá fún ọ ní àlàáfíà, He gives you yanyan. ó máa ń fúnni in fullness. Ó máa ń fúnni in fullness. Kí ló pé? Ó máa ń fúnni in fullness. Kí ló pé? In fullness, sir. In fullness. Sàmí o. Say amen. Gba àlàáfíà. Receive peace. Ta ní rẹ́rìn bẹ́ẹ̀ ni? Àwa ń gbàdúrà ìwọ̀n rẹ́rìn. À ń gbàdúrà ìwọ̀n rẹ́rìn. Àánú mi ṣe ọ. Sàmí. Say a big amen. Gba àlàáfíà. Receive peace. Whatever that is taking your joy away, Ohunkóhun tó ń gba ayọ̀ kúrò nínú I destroy them by the power of God. Mo run wọ́n nípa agbára Jésù. Whatever that is taking your joy away. Ohunkóhun tó ń gba ayọ̀ rẹ. Why are you crying? Why? Kí ló dé tó ń sọkún? Why are you crying? Kí ló dé tó ń banújẹ́? Why are you sad? Kí ló dé tó ń banújẹ́? Why are you frustrated? Kí ló dé tí a dà ọ́ láàmú? Why are you frustrated? Kí ló dé tí o ní ìpòrúru ọkàn? Why are you frustrated? Kí ló dé tí o ní ìpòrúru ọkàn? Why are you sad? Kí ló dé tí o ń banújẹ́? Why are you bothered? Kí ló dé tí o ní ìdàrúdàpọ̀ nínú ọkàn rẹ? Why are you in a burden? Kí ló dé tí o wà nínú ìdè ara ẹni? Inú àjàgà, burden. Nínú àjàgà. Look at the peace of God Ẹ wo àlàáfíà Ọlọ́run set upon you. tí a gbé ka. Look at the peace of God. Ẹ wo àlàáfíà Ọlọ́run. Look at the peace of God. Ẹ wo àlàáfíà Ọlọ́run. The Lord told me Ọlọ́run wí fún mi pé this month of November, oṣù November yìí you will experience peace wà ní ìmọ̀lára àlàáfíà all around you. ní gbogbo ayé rẹ. Say, my Father, my Father, Sọ pé bàbá mi, give me peace. fún mi ní àlàáfíà. I want peace. Mo fẹ́ àlàáfíà. Say, my Father, my Father. Bàbá mi. Ledo satia mazagada do saragado Bàbá sadabadus. mi. Regedu Fún mi ní samanabus. àlàáfíà. Bàbá mi. Fún mi ní àlàáfíà. Fún mi ní àlàáfíà. Lórúkọ Jésù. Bàbá mi. Fún mi ní àlàáfíà. Fún mi ní àlàáfíà. Fún mi ní àlàáfíà. Bàbá mi.
Fún mi ní àlàáfíà. Why are you crying? Kí ló dé tí ìwọ fi ń sọkún? Crying is not your portion. Igbe kì í ṣe ìpín rẹ. Crying is not your portion. Igbe kì í ṣe ìpín rẹ. You have no reason to cry. O ò ní èrèdí láti fi sọkún. You have no reason to cry. O ò ní èrèdí láti fi sọkún rárá. I have joy, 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 Abi, joy, joy overflow in my heart. She heart and be life. Heart in my heart. I have joy, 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 joy overflow in my heart. Why are you sad? Kí ló dé tí ìwọ fi ń banújẹ́? Don't be saddened. Má ṣe banújẹ́. Don't be saddened. Má ṣe banújẹ́. Ṣé mo gbà saddened? Yes, sir. My father, my father. Bàbá mi, bàbá mi. Give me peace of mind. Fún mi ní àlàáfíà. Give me rest of mind. Fún mi ní ìbàlẹ̀ ọkàn. Every debt. Gbogbo gbèsè. Every debt. Gbogbo gbèsè. Give me peace over it. Fún mi ní àlàáfíà lórí rẹ̀. Every debt over me. Gbogbo gbèsè tí mo jẹ. Every of my debt. Èyíkéyìí gbèsè tí mo jẹ. Father, give me peace over it. Olúwa fún mi ní àlàáfíà lórí My rẹ̀. father, my father. Bàbá mi, bàbá mi. Give me peace. Fún mi ní àlàáfíà. Give me peace. Fún mi ní àlàáfíà. Give me peace. Fún mi ní àlàáfíà. Give me joy. Fún mi ní ayọ̀. Give me peace. Fún mi ní àlàáfíà. Give me peace. Fún mi ní àlàáfíà. Give me joy. Fún mi ní ayọ̀. Give me happiness. Fún mi ní ìdùnnú. My father, my father. Bàbá mi, bàbá mi. All that surrounds me Ohun gbogbo tó yí ayé mi ká. does not give me joy. Kò fún mi ní ayọ̀. My joy comes from you. Ayọ̀ mi tí àti ọ̀dọ̀ rẹ wá. Father, give me joy. Bàbá fún mi ní ayọ̀. All that surrounds me Ohun gbogbo tó yí mi ká. do not give me joy. Kò fún mi ní ayọ̀. All that surrounds me. Ohun gbogbo tó yí mi ká. All that surrounds me. Ohun gbogbo tó yí mi ká. All that surrounds me. Ohun gbogbo tó yí mi ká. People who surround me Àwọn tó yí mi ká. do not give me joy. Wọn ò mọ̀ fún mi ní ayọ̀. Do not give me peace. Wọn ò mọ̀ fún mi ní àlàáfíà. They do not give me happiness. Wọn ò mọ̀ múnú mi dùn. My father, my father. Bàbá mi, bàbá I mi. believe in you. Mo gbàgbọ́ nínú rẹ. I hope in you. Mo ìrètí mi bẹ nínú rẹ. Give me peace. Fún mi ní àlàáfíà. Give me joy. Fún mi ní ayọ̀. Give me happiness. Fún mi ní ìdùnnú. My father, my father. Bàbá mi, bàbá mi. Give me Fún peace. mi ní àlàáfíà. Give me Fún joy. mi ní ayọ̀. Give me Fún happiness. mi ní ìdùnnú. Give me my happiness. Fún mi ní ìdùnnú mi. Give me my joy. Fún mi ní ayọ̀ mi. Rato Fún mi sataya. ní ìdùnnú mi, bàbá. Fún mi ní ayọ̀ mi. Fún mi ní ìdùnnú mi, bàbá. Olúwa fún mi ní ayọ̀ mi. Àwọn tó yí mi káwọn fún mi ní ìdùnnú. Olúwa fún mi ní ìdùnnú, fún mi ní ayọ̀ mi. Olúwa múnú mi dùn. Ayọ̀ mi ń bẹ lọ́wọ́ rẹ, bàbá. Olúwa fún mi ní ayọ̀ mi. My father, my father. Bàbá mi, bàbá mi. Give me my peace. Fún mi ní àlàáfíà mi. Give me my joy. Fún mi ní ayọ̀ mi. Give me my happiness. Fún mi ní ìdùnnú mi. Ẹgbọ́n mi síwájú jẹ́ n praise. Place the water before you. I want to pray on it. Omi yín dà. Where is the water? Jẹ́ n súre síbẹ̀. Let me prophesy into it. I want you to experience ease. Mo fẹ́ kẹ́ ní ìmọ̀lára ìtura ìrọ̀rùn. Someone is here. Ẹnìkan bẹ níbí. I want you to experience Mo fẹ́ kó ní ìmọ̀lára ease. ìrọ̀rùn pátápátá. I want you to experience Mo ease. fẹ́ kó ní ìmọ̀lára ìrọ̀rùn. Everything will become easy Ohun gbogbo tó bá ń ṣe yóò bọ̀ sí in ìrọ̀rùn. the name of Jesus. Lórúkọ Jésù. Bring out your water. Gbé omi rẹ jáde. If you have your water here, Bí ẹ bá ní omi níwájú yín. type water, type water. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ pé omi. Let me give you 1 minute to bring out your water. Mo fún yín ní ìṣẹ́jú kan láti gbé omi yín jáde. Bring out your water. Ẹ gbé omi yín jáde. Once you're with your water, Ní kẹ́lẹ́ tẹ́ bá ti wà pẹ̀lú omi yín. just type water. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ pé omi. Once you're with your water, Nígbà tí ẹ bá ti wà pẹ̀lú omi yín. just type water. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ pé omi. Type water.
Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ pé omi. Bring it out, bring it out. Ẹ gbé jáde, gbé omi yín jáde. You will not remain the same. Ẹ ò ní bàbá kan náà mọ́. In Jesus' name. Lórúkọ Jésù. You will not remain the same. Ẹ ò ní bàbá kan náà. Má jẹ́ wà bákan náà mọ́, dáwọ́lé mi o. Bàbá má jẹ́ wà bákan náà mọ́, dáwọ́lé mi o. Bàbá Dáwọ́lé mi o, Jésù. Dáwọ́lé mi o, Bàbá. type water. If you are with your water. Dáwọ́lé mi o, Bàbá má jẹ́ wà bákan náà mọ́, dáwọ́lé mi o. Bring out your water. Ẹ gbé omi yín jáde. I prophesy into that Mo water. rán àṣẹ sínú omi náà. It becomes easy water. Ó di omi ìrọ̀rùn. Hey. It becomes easy water. Ó di omi ìrọ̀rùn. Psalm 3. Yorùbá. Ẹ̀yà ògo ni fún bàbá àti fún ọmọ.